àwọn tó jáde tó tún bí ìdílé olóògbé kò ṣe wọ́n tẹ̀lé. Dẹ́kun tẹ̀lé wọlé. Lọ́jọ́ kan náà ni lọ́jọ́ kan péré kan ló péré kan wá. Mo wà ní kájọ POS. Mo náírà ọ̀sán wa ló fẹ́ ní àbíbalẹ̀. Mo lé ike ìgbà kan ṣáàtì ẹjọ́ ṣeré. Mo wá fi máàkì ní kọrin fún mi ní lẹ́yìn. Ó ní òun gbọ́ pé kíkà mi lásìkò. Ìṣe bẹ̀rẹ̀ lásàlẹ̀ ìlànà ìlú. Àṣemọ́yẹ bí ẹ̀ o, ó wá ní kíta kékeré ní kíta yìí. Lálẹ́ lè ta kíta lábàlẹ̀ mọ́jú dọ́là. Ẹ lè ta kíta láti ìlọsí lórí. Ìsàpọ̀ìtì nípa ìrìn òkìrà tó. Ó ní kò sí ìrosàn ní adé. Kò fẹ́ nígbà lọ́lọ́sọ̀ yìí. Mo ní mo ti ṣeré ọ̀sán mo ṣe wá papọ̀ mọ́gbàlẹ̀ àti ṣeré dájú gbẹ̀gbẹ̀ ó ti wá rẹ̀. Sórí gíta tí wọ́n mú gbèrò kékeré wà láyìí ó tóbi bí ti sàn ní adé. Mo ní mo ti ṣeré ọ̀sán.